dédé wòye o gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà orúkọ mi ni olóyè Yétúndé Babájídé ìyálóde tìlú Òjòdó aláṣẹ iléeṣẹ́ Yefadot group of company. Èmi ni Southwest woman leader fún presidential campaign for Buhari Ọ̀ṣínbàjò 2019. Ẹgbẹ́ sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí fún yín àti president mi àti vice ẹ má miss ẹ o. Ìmọ̀ràn mi fún gbogbo ọmọ Nàìjíríà lásìkò yìí nìyẹn o. Ẹ má jẹ́ kí ohunkóhun kó dí yín lọ́wọ́ rárá láti má jẹ́ kẹ́ dìbò fún Buhari kẹ́ lè bá get it right kẹ́ má get it wrong. Ṣé rí ẹ jẹ́ kí n sọ fún yín àìfi ara balẹ̀ lórílẹ̀-èdè pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá ó ní ẹ̀jẹ̀ kan ṣe nípa ariwo wa kò tó nǹkan kò pọ̀ ń bí ẹ̀yẹn lọ wò lókè ọ̀yà kẹwàá ariwo tó ní wọ́n ti mọ tíjọba tó ṣe fún wọn. Ìjọba orílẹ̀-èdè yìí ohun tí wọ́n ṣe kò tí ì sí ìjọba kankan tó ṣe irú ẹ̀ ká má mí sí ẹ̀ ní olẹ́lẹ́kejì oníkálukú ló ní apá àbí tó ti bá yàn tán. Ibi tí mo ti bá ìjọba orílẹ̀-èdè yìí tán ni mo fẹ́ sọ fún yín àti Buhari pẹ̀lú Ọ̀ṣínbàjò ṣé rí lórí ìjọba orílẹ̀-èdè àwọn níjọba tó tún ayé mẹ̀kúnnù ṣe ẹ bẹ̀rẹ̀ láti grassroots gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí ìjọba àpapọ̀ gbé ètò ẹ̀yáwó sílẹ̀ fà ẹ má fira yín ṣẹ̀sín ẹ má fira yín ṣẹlẹ́yà ẹ̀yin ọmọ Yorùbá tó bá ní kẹ́ wá gbètò ẹ̀yáwó kan Yorùbá aláya àsán ni wá wọn bá yá wọn lówó wọn ní san ẹ jẹ́ ń sọ fún yín gbogbo àwọn tẹ́ ẹ̀ ń gbúrò wọn yẹn tí wọ́n dolówó Dangote ní o Ọ̀tẹ́dọ́lá ní òkìní kan wọ́n rẹ́ni ràn wọ́n lọ́wọ́ ni ẹ̀yin ò gbọ́ tí Yorùbá sọ pé téèyàn ò bá rẹ́ni bá là ọ̀là máa di yọnu ní ìjọba kan ṣoṣo tí ẹ lè bá là òun nìyí ojoojúmọ́ ni mo máa ń sọ fún yín ẹ̀yin olóṣèlú pàápàá jùlọ ẹ̀yin obìnrin ẹ yé tọrọ 200 naira my honourable wọ́n bá ti gbé 1000 lẹ́yìn lọ́wọ́ tó ti fún yín ní 500 ẹ ṣe bí òṣèlú ti tọ́ síbẹ̀ rárá irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣé ẹ rí olóṣèlú lèmi gbogbo ìgbà lèmi máa ń campaign fún Buhari èmi ní Southwest woman leader fún BSO ní 2015 nígbà tá a parí ìbò yẹn ètò tíjọba orílẹ̀-èdè gbé kalẹ̀ ni mo follow àti dìbò tán mo ti ṣiṣẹ́ tèmi owó mi mo fi campaign fún wọn adẹ̀ lọ káàkiri ọlọ́ba ṣé Buhari wọlé kí ni Buhari ní fún wa ẹlòmíì láti 2015 tó ti dìbò fún Buhari ẹ kó ẹ pé báyìí kẹ́ ẹ bèrè lọ́wọ́ ẹ pé kí ni ìjọba orílẹ̀-èdè kí ni wọ́n ti kó mọ́ nítorí àkíbèrè ọ̀rọ̀ ohun tó tọ́ sí wa àní wo bẹ̀ nǹkan tí ò nídìí la máa wá kiri àwọn wá di gbogbo wọn wá di corporate beggar kalẹ̀ ẹ máa tọrọ owó ẹ máa tọrọ ẹnìkan bá mi sọ̀rọ̀ ní ọdún kẹwàá rè tọmọ òun ti jáde iléèwé tí ò ríṣẹ́ iṣẹ́ kí lọmọ rẹ̀ ń wá káàkiri nígbà tí ìjọba orílẹ̀-èdè yìí ń ké tantan lójoojúmọ́ pé gbogbo tọmọ orílẹ̀-èdè yìí bá mọ̀ ṣe ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n dẹ̀ ti gbé ètò ẹ̀yáwó kalẹ̀ fún wọn ẹ wò ẹ̀gẹ́ ni mo fi ṣe ṣéǹtì òun nìyí tó o bá rí báyìí wà ní wọn mú wá láti Amẹ́ríkà ní láì níléeṣẹ́ Yefadot ló ti jáde ọṣẹ rèé níléeṣẹ́ tèmi lèmi ti ṣe léyìn bíbáyìí láti ọjọ́ tó ti pẹ́ ńgbà tá a bá fẹ́ ṣe jollof rice ẹ̀yin obìnrin wọn láti South Africa ni wọ́n ti kó kọrí àti táìmù wa àṣẹ kò sí kankan bẹ́ẹ̀ èmi lèmi ń ṣe kọrí tèmi fúnra mi tí mò ń ṣe táìmù ó ní nísìn ewé kọrí ewé lásán ni kọrí ewé olóòórùn dídùn adẹ̀gbín adẹ̀sá ó gbẹ adà sínú ke àfilébẹ́ẹ̀lì sí lára ẹ wo ọmọ náà ó ní ṣẹ́ẹ̀rí coconut gàrí ó ní àti fi flavour oríṣiríṣi sí kò sí nǹkan tá a kì í ṣe ní báyìí ọpẹ́lọpẹ́ ìjọba orílẹ̀-èdè yìí o èmi sọ tèmi fún yín lọ́hùn nílẹ̀ Yorùbá ń bí báyìí ẹ wò báyìí state mẹ́fà péré òní mẹ́fà nínú 36 àwa nìkan lórílẹ̀-èdè Nàìjíríà la lọ sẹ́yìn táàmù tíjọba ń ṣe ẹ wò ìjọba orílẹ̀-èdè yìí tọ́pọ̀lọpọ̀ bá débi ẹlòmíì ó ti ṣe registration company láti 2000 láti 80 something annual returns kò san mẹ́wàá CAC yìí ló connect rẹ pẹ̀lú ìjọba certificate business registration yẹn olóṣù ẹ pọ̀pọ̀ mọ́ ìjọba orílẹ̀-èdè yìí béèyàn bá gbaṣẹ́ ìjọba 35 years ló bẹ̀ níjọ́ tó bá ti ṣe pẹ́ndà báyìí tó ti lọ jókòó sílé níjọba tí mọ̀mọ́ lọ náà mọ̀ ìjọba ṣùgbọ́n tó bá ní business registration rẹ báyìí ò ní pọ́blẹ́mù tíjọba bá ti ń ṣe bọ́jẹ̀tì báyìí wọ́n ti fi tiẹ̀ sínú ẹ̀ o wà ní opportunity nítorí ẹlòmíì wà á máa fowó pamọ́ sí báyìí ojú mi máa rí nǹkan lórílẹ̀-èdè yìí ní ọdún 2018 tó lọ mo dúpẹ́ pé mo jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí mo rí ẹni tó jẹ́ wípé ó ní PhD lọ́wọ́ kò mọ nǹkan tí CAC tó jẹ́ kò yé ẹlòmíì ó ní CAC lọ́wọ́ ó ti liquidate mọ́ lọ́wọ́ torí wọn ò tiẹ̀ sanwó annual returns ẹ jẹ́ n sọ fún yín orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí owó ní gbogbo ẹ̀ látòkè délẹ̀ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún Ìyálóde Òjòdú tó o bá ń ta ẹ̀pà lásán ìjọba orílẹ̀-èdè yóò yẹ lówó bó ń ta gúgúrú wọn yẹ lówó bó o nílé iṣẹ́ kan wọn máa yẹ lówó ẹ̀yin máa bọ̀ lọ́dọ̀ mi number 33 Ọba Falabi Street lójòdú bága Yefadot group of company máa ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ lọ́kọ̀ọ̀kan
ó tiẹ̀ ní bá wọn sáré kiri nídìí òṣèlú mọ́ iṣẹ́ ẹ ló máa mójútó torí ìjọba ti ṣètò sílẹ̀ fún ẹ. Ẹ pe nọ́mbà mi o 08035384150 kẹ́yìn náà lè dè èèyàn kẹ́ lè máa tún sọ fáwọn aráàlú bíi tèmi. Ìjọba Buhari ni o ẹ wò ọdún mẹ́jọ báyìí òun ló máa lò òun lèmi máa campaign fún pẹ̀lú gbogbo torí mo mọ tó wà lọ́wọ́ mi mo mọ tí mo ti rí nígbà tí ìjọba yìí tó dé. Mo ní Yefadot School of Agriculture, mo ní Ankara Yefadot Food Company, ṣé kí n máa kà lóríṣiríṣi Yefadot ọlá oríṣiríṣi iléeṣẹ́ olówó à ń bí. Oṣù kan máa wá kọjá oṣù méjì máa kọjá mi ní fowó ra nǹkan kan. Ọṣẹ tí mò ń lò nílé èmi ni mo ń ṣe fúnra mi, gàrí tí mo fẹ́ jẹ èmi ni mo ń ṣe, epo pupa èmi ni mo ń ṣe, irú ń bẹ oríṣiríṣi nǹkan. Ẹ fira yín lọ́kàn balẹ̀ ṣe ti gbọ́. Ẹni tí ò bá yé ẹ pe nọ́mbà mi 08035384150. This is another year mo ready láti ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn gbogbo wa. Ẹ dìbò fún Buhari o, ọdún 4 ni o. Ẹ ṣé púpọ̀.